A kí gbogbo wa wípé ẹ káàbọ̀ sí yàrá ìkẹ́ẹ̀kọ́ wa níbi tí a ti ń kọ́ ẹ̀kọ́ èdè Yorùbá Àṣàkẹ́ Àkọ́mọlédè. A kí gbogbo wa wípé ẹ káàbọ̀ sí yàrá ìkẹ́ẹ̀kọ́ wa níbí. Ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ lénìí òun náà ni ẹ̀kọ́ tá à ń kọ́ lọ. Àwọn álífábẹ́ẹ̀tì tí a máa yan ìdí rẹ̀ nínú àwọn álífábẹ́ẹ̀tì èdè Yorùbá tí a ní. Ẹ̀kọ́ tèmi ní apá kẹrin. Tẹ́ bá nígbàgbé a ti kọ́ wa ní álífábẹ́ẹ̀tì èdè Yorùbá sẹ́yìn nípa iye álífábẹ́ẹ̀tì tí a ní. A ní álífábẹ́ẹ̀tì èdè Yorùbá ó jẹ́ márùndínlọ́gbọ̀n. Nínú márùndínlọ́gbọ̀n yìí álífábẹ́ẹ̀tì mẹ́ta kan péré ni a máa ń fa ìlà sí nídìí, ìyẹn ni pé a máa ń yan ìdí rẹ̀. Àwọn wo wá ní álífábẹ́ẹ̀tì tí a máa ń yan nídìí nínú álífábẹ́ẹ̀tì èdè Yorùbá tí a ní? Ẹ jẹ́ kí a wo àwọn álífábẹ́ẹ̀tì mẹ́ta náà bí àpẹẹrẹ. Òun ni ẹ, ọ àti ṣí. Álífábẹ́ẹ̀tì mẹ́ta yìí ni a máa ń yan ìdí rẹ̀ nínú èdè Yorùbá tí a máa ń fi ìlà sí nídìí ẹ, ọ àti ṣí. Tí ẹ bá wá wò ẹ rí i pé ẹ, ọ àti ṣí wọ́n wá ní àwọn álífábẹ́ẹ̀tì kan nínú èdè Yorùbá tó yẹ pé àkọsílẹ̀ wọn ó bára wọn mu, ṣùgbọ́n bí a ṣe ń pè wọ́n ó yàtọ̀ síra wọn. Ẹ jẹ́ kí a wò ẹ àti e. Tí a bá fẹ́ kọ àkọsílẹ̀ rẹ̀ wọ́n lọ ní ìbámu kan náà, bákan ni a ṣe ń kọ ẹ àti e. Ṣùgbọ́n tó jẹ́ pé tí a bá ti fẹ́ wá pè wọ́n jáde láti pè wọ́n ó yàtọ̀ síra wọn. Tá a bá kọ àwọn ọ̀rọ̀ wọn sílẹ̀ ó yàtọ̀ síra wọn. Àwọn ohùn tí wọ́n máa gbé jáde ó yàtọ̀ síra wọn. E la máa yan ìdí rẹ̀, e a kì í yan ìdí rẹ̀. Àwọn àpẹẹrẹ ọ̀rọ̀ fún ẹ àti e, ẹ jẹ́ kí a wò. Ẹdẹ. Ẹdẹ òun ni ìlú nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹdẹ rere. Ẹdẹ. Ẹ yẹn a máa yan ìdí rẹ̀. Ẹ jẹ́ kí a wá wo àpẹẹrẹ èdè. Èdè èdè rèmí èdè. Ẹ rí wípé a ò yan ìdí rẹ̀. A ti lè lo àpẹẹrẹ mìíràn èdè. Ìyàtọ̀ wà láàrin ẹ àti e. Ẹ jẹ́ kí a wá wo àpẹẹrẹ èdè yẹn ni crayfish. Èdè language. Èdè èdè crayfish. Èdè èdè language dòdò. Èdè dòdò òun ni àmì ohùn orí rẹ̀. Ẹ jẹ́ kí a wo àpẹẹrẹ ọ. Tí ẹ bá wo ọ àti o ẹ rí i pé bákan náà ni a ṣe máa ń kọ wọ́n sílẹ̀, ṣùgbọ́n tó yẹ pé pípè wọn jáde ó yàtọ̀ síra wọn. Tá a bá ń pè wọ́n jáde lẹ́nu tàbí tí a kọ àwọn ọ̀rọ̀ wọn sílẹ̀ ó yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n tí a ò bá wá fi ìlà sí ìdí ọ, tá a bá kọ sílẹ̀ tá ò yan ìdí rẹ̀, a kọ ní ìbámu kan pẹ̀lú ó tó dẹ̀ jẹ́ wípé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Pípè wọn jáde ó yàtọ̀ síra wọn. Nínú èdè Yorùbá èyí ni àwọn ọ̀rọ̀ mẹ́ta tó jẹ́ pé kíkọ wọn ó bára wọn mu, ṣùgbọ́n pípè wọn jáde ó yàtọ̀ síra wọn. Ẹ jẹ́ kí a wo àpẹẹrẹ ọ. Ọ̀dọ́ youth. Ọ̀dọ́ ọ̀dọ́. Ọ̀dọ́. Ọ̀bọ ọ̀bọ monkey. Ọ̀bọ dòre. Ọ̀dọ́ dòmí. Dòmí ni àmì ohùn tó wà lórí ọ̀dọ́. Ọ̀dọ́ dòmí. Ọ̀bọ dòre monkey. Ẹ ti wò. Ẹ jẹ́ kí a wo àpẹẹrẹ ó. Oko farm. Oko farm. Oko. Ẹ rí wípé nígbà tá a kọ oko a ò yan ìdí rẹ̀, pípè wọn jáde ó dẹ̀ yàtọ̀ síra wọn. Oko oko rere. Rere ni àmì ohùn orí oko. Odò yẹn ni river. Odò river. Odò
redo. Ẹ rí pé pípè wọn ó yàtọ̀ sí ọ, ó, ọ. Ẹ rí pé ó yàtọ̀. Tí ẹ bá wá wò ó, tá a bá wá kọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí sílẹ̀ tí a bá yán ìdí wọn, ẹ rí wípé a ti lè kà fún wa ó máa jẹ́ ìnira. Ṣùgbọ́n nípa kíkọ àwọn àkọsílẹ̀ yìí ní ọ̀nà àkọ́tọ̀ èdè Yorùbá bí wọ́n ṣe ní kí a ṣe máa kọ, tá a bá kọ sílẹ̀ bẹ́ẹ̀ ó máa rọrùn fún wa láti lè ka èdè Yorùbá dáadáa àti láti lè pè é jáde. Fún àpẹẹrẹ àwọn ọmọ wa, fún ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ́ èdè Yorùbá, òun náà la fi bẹ̀rẹ̀ láti alphabet. Alphabet ni bíbẹ̀rẹ̀ láti kọ́ mímọ̀ ńkọ àti mímọ̀ ńka èdè Yorùbá sílẹ̀. Ẹ jẹ́ kí a wo àpẹẹrẹ ṣí. Ṣí, ẹ rí pé a yán ìdí rẹ̀, ẹ fa ìlà sí nídìí. Tí a bá wá kọ sí àti ṣí, tí a bá yán ìdí ṣí, àkọsílẹ̀ wọn bára wa mu. Àkọsílẹ̀ ṣí àti sí ó bára wọn mu. Ṣùgbọ́n tá a bá ti wá yán ìdí rẹ̀, ẹ rí i pé a ti fi ìyàtọ̀ sáàárín àwọn méjèèjì nìyẹn. Ẹ jẹ́ kí a wò gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Ṣí, ṣíbí, ṣíbí. Ẹ rí i pé ṣíbí tá a bá kọ ṣí yẹn, a máa yán ìdí rẹ̀. Ṣí, ì, bí, ì, ó jẹ́ ṣíbí, mímí. Tí a bá kọ ṣíbí tá a yán ìdí rẹ̀, ṣíbí, síbí la kọ yẹn, síbí. Tá a bá yán ìdí rẹ̀ la máa fi mọ̀ pé ṣí ni. Ẹ jẹ́ kí a wá wo sí. Sálúbàtà, sálúbàtà, sá, sá. Ẹ rí i pé pípè ẹ̀ lẹ́nu ó yàtọ̀ síra wọn. Lára àwọn álífábẹ́ẹ̀tì mẹ́ta nínú gbogbo álífábẹ́ẹ̀tì tí a ní nínú èdè Yorùbá, àwọn mẹ́ta yẹn ẹ, ọ àti ṣí ni a máa yán ìdí rẹ̀ nínú èdè Yorùbá. Tó dẹ̀ yẹ pé tá a bá ti kọ sílẹ̀, a gbọ́dọ̀ yan. Tá a bá yan, a ò ní lè mọ ìyàtọ̀ àwọn ọ̀rọ̀ tí a kọ sílẹ̀. Ó fi ìyàtọ̀ àti ìtumọ̀ hàn nínú àwọn àkọsílẹ̀ wa ni. Ó dàbí àmì ohùn ni. Tí a bá kọ èdè Yorùbá sílẹ̀, tí a bá fi àmì ohùn sí, kò ní fún wa ní ìtumọ̀ tó péye. Ṣùgbọ́n tá a bá ti lè fi àmì ohùn sí, ó máa rọrùn fún wa láti pe àwọn ọ̀rọ̀ wa jáde nínú èdè Yorùbá àti láti kọ́ni àti láti kà. A máa kọ́ ẹ̀kọ́ lórí àmì ohùn èdè Yorùbá. Ẹ jẹ́ kí a wá wo àwọn ọ̀rọ̀, bí a ṣe lè máa pe àwọn ọ̀rọ̀ díẹ̀díẹ̀ nínú èdè Yorùbá láti lè fi mọ èdè Yorùbá ń kọ àti kíkà. Fún àpẹẹrẹ, tí a bá sọ wípé lọ, lọ, go, lọ, go, wá, come ní èdè Gẹ̀ẹ́sì, wá ni wá ń bí. Bísí, wá. Adé, wá, wá. Tí a bá ti bẹ̀rẹ̀ sí ń kọ́ àwọn ọ̀rọ̀ orúkọ, ọ̀rọ̀ ìṣe, àpólà ọ̀rọ̀, a máa wá lò wọ́n ní gbólóhùn. Adé lọ sí oko. Bọ́lá wá sílé. Àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn ọ̀rọ̀ ìṣe ni. Lọ, ọ̀rọ̀ ìṣe ni. Wá, ọ̀rọ̀ ìṣe ni. Adé ó jẹ́ ọ̀rọ̀ orúkọ. Oko ó jẹ́ ọ̀rọ̀ orúkọ. Ilé ọ̀rọ̀ orúkọ ni. Ṣùgbọ́n wá, lọ ọ̀rọ̀ ìṣe ni. Lọ, go, wá, come. Jẹ́ kí a wo àwọn ọ̀rọ̀ mìíràn. Ẹja, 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 ẹja. Ní Gẹ̀ẹ́sì tó ń pè ní fish. Ní èdè Gẹ̀ẹ́sì fish, ẹja. Oko, farm. O-K-O, oko, farm ní èdè Gẹ̀ẹ́sì. Bàbá, bàbá. Dòmí ní àmì ohùn orí rẹ̀. Dòmí, bàbá. Bíá, bíá, bàbá. Father ní èdè Gẹ̀ẹ́sì. Ọjà, ọjí-á, ọjà. Redo, ọjí-á, ọjà. Redo, òun ni market. Market ní èdè Gẹ̀ẹ́sì. Ẹ̀kọ́, ẹ-kí-ọ́, ẹ̀kọ́.
àmì ohùn orí rẹ̀ ní dòmí, ẹ̀kọ́, tí àwọn elédè Gẹ̀ẹ́sì ń pè ní education. Ẹ̀kọ́, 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 dòmí, education. Iṣẹ́, iṣẹ́, iṣẹ́. Tẹ́ bá wo iṣẹ́, ẹ rí wípé a máa yán ìdí ṣí àti iṣẹ́, work ní èdè Gẹ̀ẹ́sì. Iṣẹ́. Gbọ́, gbọ́, hear tàbí listen ní èdè Gẹ̀ẹ́sì. Hear tàbí listen. Gbọ́, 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 and listen. Hear. Ìwé, gbọ́, gbí àti ọ òun ni gbọ́. A sì lè kọ pé gbọ́, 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 gbí ọ, gbọ́, gbọ́, gbí ọ, listen. Ìwé tí èdè Gẹ̀ẹ́sì rẹ̀ jẹ́ book, tí àwọn elédè Gẹ̀ẹ́sì ń pè ní book. Ìwé, ìwé. Ọkọ́ tí elédè Gẹ̀ẹ́sì ń pè ní hoe. Ọkọ́, remi, ọkọ́. Kí ni wọ́n máa fi ń ṣe hoe? Òun ni àwọn àgbẹ̀ ń lò tí wọ́n fi ń kọ oko lóko. Òun ni wọ́n fi ń kọko. Àwọn àgbẹ̀ ló ń lò, farmer. Ọkọ́, ọkọ́, rere. Ibẹ̀ láti wá kọ́ àmì ohùn. Ẹ rí pé àkọsílẹ̀ ọkọ àti ọkọ́ bákan náà ni, ṣùgbọ́n àmì ohùn orí wọn yàtọ̀ síra wọn. Àmì ohùn orí ọkọ́ òun ni remi, ọkọ, rere. Ọkọ òun ni husband, òun náà ni àkọsílẹ̀ rẹ̀. Ẹ rí pé àkọsílẹ̀ àwọn méjèèjì ó bára wọn mu, ṣùgbọ́n ìtumọ̀ wọn yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n tá a bá fi àmì ohùn sí, a ò lè mọ ìtumọ̀ wọn fúnra wọn. A máa fi àmì ohùn sí láti yà wọ́n sọ́tọ̀ kí wọ́n lè fún wa ní ìtumọ̀ ohun tí a fẹ́ pè níbẹ̀ yẹn. Ọkọ́, ọkọ, ọkọ́, ọkọ, ọkọ́, ọkọ, husband. Àgbàlagbà, dòdòrédò, àgbàlagbà, àgbàlagbà, elder tí èdè Gẹ̀ẹ́sì ní èdè Gẹ̀ẹ́sì, elder. Ilé, house ní èdè Gẹ̀ẹ́sì, ilé ní èdè Gẹ̀ẹ́sì, house. Remi ni àmì ohùn orí rẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni a máa wá kọ́ ní àmì ohùn. Tá bá ti wọ inú àmì ohùn wa, tá ti ń kọ́ ẹ̀kọ́ nípa àmì ohùn wa, ẹ lè rí àwọn ọ̀rọ̀ tí à ń sọ wọ̀nyí wípé púpọ̀ ọ̀rọ̀ Yorùbá ni àkọsílẹ̀ wọn dọ́gba, tó dẹ̀ jẹ́ pé ìtumọ̀ wọn yàtọ̀ síra wọn. Báwo ni a ṣe lè mọ ìtumọ̀ wọn síra wọn? Òun náà ni nípasẹ̀ fífi àmì ohùn sí wọn lórí. Ẹ̀yin ènìyàn wa, ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ lẹ́ni nìyẹn, a ò ní rí jù báyìí lọ lónìí. Ẹ jẹ́ kí a pàdé nínú ẹ̀kọ́ wa tí ó ń bọ̀. Àkójú lọ́nà rẹ̀ ní ẹ̀kọ́ èdè Yorùbá álífábẹ́ẹ̀tì apá 5, apá 4 la kọ́ tán yìí. Ẹ̀yin ènìyàn wa, ìbéèrè tí ẹ bá fẹ́ béèrè, ẹ bá wa kọ sí abẹ́ ọ̀rọ̀ ìwòye. Ẹ bá wa parí àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Iṣẹ́ àmúrelé, àgbẹ̀. Ẹ bá wa parí ọ̀rọ̀ wọ̀nyí. Ọwọ́, hand. Ẹ bá wa parí rẹ̀. Aya, wife. Ẹ bá wa parí rẹ̀. Ẹ bá wa parí àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Iṣẹ́ àmúrelé nìyẹn. Elédùmarè á ṣọ́ wa jù gbà ẹ lọ. Ẹ jẹ́ kí a pàdé nínú ìdánilẹ́kọ̀ọ́.